كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. Yeah.
سدود كتب عليكم الصيام اشياء ولورا يعني لوري كما كتب على الذين من قبلكم لعلكم تتقون الى وين كيميا وكاسلان يلعبوا kí làwọn òfin tó gá ìdí ẹ̀ kí wá ní àwọn òfin tó gá ìdí àwẹ̀ náà a ti ń gbá àwẹ̀ báyìí a ti ń gbá àwẹ̀ báyìí ẹnìkan ọmọ wa ó sì rọ ọyọ ọdún tó ń jẹ́ láyé ó sì rọ ọjọ́ orí ọjọ́ orí ẹ̀ ó wá sí ròyìn tó ń ti ń gbà ó wá sí ròyìn àwọn tó ti gbà láyé ìwò ìyá àwẹ̀ tó gbà yẹn ó tẹ̀ lófin ìyá àwẹ̀ tó gbà tó tilẹ̀ owó ká tó owó tó bá kà lọ́jọ́ orí rẹ̀ yóò bá pẹ̀lú òfin ká gbà àwẹ̀ bí òfin gbàtẹ̀ lóòlùwà gbàgbà wẹ̀ bí òfin gbàtẹ̀ lóòlùwà لعلكم تتقون الله اكبر الله اكبر يجي بوبو على موتي يجي بوبو على موتي اما وانتم موتي وا اما وانتم موتي وا يجي بوبو وا làwọn òwúwà tí ò dá kì í ṣe gbogbo wa làwọn òwúwà tí ò dá àmọ́ àwọn tó òwúwà tí ò dá pọ̀ àwọn tí ó òwúwà tí ò dá wọ́n pọ̀ a rí mùsùlùmí mùsùlùmí ni wọ́n sọ pé a òun ni láńlọ́ọ̀dù o wọ́n a rí mùsùlùmí ló jẹ́ pé òun ni láńlọ́ọ̀dù àmọ́ òun ni ò ṣe bá lòdù àmọ́ òun ló burú níbi ìbálò mùsùlùmí ni ó tún wá jẹ́ láńlọ́ọ̀dù ó wá burú lẹ́ni ká bá lò ó kódà ó jẹ́ láńlẹ̀ ìlú pàápàá tó mọ̀ ìjọba ọkùnrin nìkan. ìbálò wa ẹ̀sìn wa ò kọ́ wa ní báwo láti ṣe báyàn lò ìtọ́lọ́run sì fẹ́ ká lò tó ṣe ń lu pípé ká gba àwẹ̀ ká kírun nìyẹn. òtò ọlọ́run lè sọ pé ká gba àwẹ̀ ká kírun nìyẹn. bàbá náà bí ẹnìbọ ẹṣu. yóò jẹ́ mímọ́ makari malẹ̀ àbálá. ìwà ọlá náà ń gbèrò ìdílé fún. àbábi ní ìwà ọlá náà torí ẹ̀ gbé òun dìde. ìwà ọlá yẹn. bá a sàn kátólíkà yọ ìwà ọlá ń bẹ́ẹ̀. يا أيها الذين آمنوا إن الصلاة أقم الصلاة أطلب ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون Yeah.
مسلمي نوري مسلمي نيو نيشي بالو مسلمي نوري ودا كو جي مسلمي بلو عاري ودا كو جي مسلمي بلو عاري او ني دي كو كو ينسسن او ني دي كو يوا وان لي يوا وان لي بو بو لو لي بو بو لو لي انبي او ري به انبي الله صلى الله عليه وسلم ولكم في رسول الله اسوه حسنه يواري ولا على النبي تا كوشي يواري بلا النبي تا كوشي لا بارك وسوى تاوي لودوا بوكو يوادانكاوي كوسيلو دووا ميمبيشن من ذهب إلى فراشه ممتلئ البطن فليس بمسلم صلى الله عليه وسلم قول الإسلام اللقو نراروي به فجأة سيكي قول سنلي أيو يعني تو عليك به سنلي بي قول الإسلام اللقو Ìṣẹ́ta inu ti a rẹ ṣe ni ara wa fẹ ṣe ìwòsàn fún ara wa yóò jẹ ẹsìn yóò sì máa jẹ ẹsìn fún wa wa yóò ha iye alẹ ọrẹ sunmọ kò ṣe fà dúnìyà mi máa fi hàn Min ma fi na mo se le basa.
الصوم يقوي الحيوية يوم ولا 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 يوم صوم يوم وايسان مما فيها سيكو سيتا باراواي صوم يزكي أنفسنا هيا بصوم نزكي هيا ما بوا من زكيا باوي كل فوي ميما كوباوي كل فوي ميما يداوي فوا لي ميما هيا براوي يداوي فوي ميما والدنيا تشكو ابا النعيم هيا بالصوم نداويها اوي ارابو كالوكو ام بلينو اغادو ا بو كارو ام بلينو ما غادو اي غادو يا كي سي تي داري ارا اي غادو يا كي سي تي اري ارا اري مي اري مي اني تشوس غادو نو ني اري ارا اني تشوس غادو نو ني اري ارا اونوا اونوا ما اري سي بي تاوي بادي اما تاوي بادي Are you slow? I love your money. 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 I love your رمضان ايلو الله اكبر ولا اصل لا اصلي سوى فرض اما تي تي وراي ما راي او تو او تو اما باش الله لاني اما رمضان بايو Ti Ramadan na ba yo bayi. Ti Ramadan na ba ga wa yi. To ba yo. Go ba yo. Ah. Ah. Aji jo ma se. Ah. Ma se ni ba won ma ba wa ka. Alhamdulillah. Allahu Akbar. Alhamdulillah. En ba do ti re mi. Eh. Mo ni ba to re awon yi. Ba to re awon ba wa yi. Agbara ti mo ninu awo yi mi o ni. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم ترتقون
Si baba fi omo e toro lodo babe ta won na fi ru e to omo na wa da de ti baba wa ti ru omo be to lodo olohun lodo babe Allahu akbar Allahu akbar baba wa si sakete baba wa si sakete Allahu akbar amen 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 ile benen be o ile benen popi Ije pa gbagbe won. Ise pa gbagbe baba na. Ori baba da da pupo ni. Ori baba da da pupo ni won. Omo ti won mu wa si markaz. Omo ti won wa si markaz. Afa wa ni. Afa wa ni. Onani Sheikh Muhammad Al-Fatih. Wala ya Sheikh Muhammad Al-Fatih. Innallah. Rahmatullah alayhi. Bukamiz. Amin. Amin. Ati yawo won tun ti lo ba won. Ati yawo won tun ti lo ba won. Ati gbogbo an lo ti koja be. Ati awon tun ti koja be. Si won ni ori pa to da. Won ni ori pa to da. Àwọn àbúrò Sheikh Muhammad Al-Fati. Àwọn àbúrò Sheikh Muhammad Al-Fati yìí. Wọ́n bẹ̀rẹ̀ látòrí Professor Abdulhamid Sheikh. Wọ́n bẹ̀rẹ̀ látòrí Professor Abdulhamid Sheikh. Wọ́n fi dórí Abdulrahim, Dr. Abdulrahim Sheikh. Tó fi dórí Dr. Abdulrahim Sheikh. Ẹni dórí Sheikh Abdulgani. Sheikh. So we don't need to talk about the Ghanaian Sheikh. Gbogbo wọn bẹ. Gbogbo wọn bẹ. Wọ́n fi wá kan àwọn ọmọdọ́mọ. Gbogbo wá kan àwọn ọmọdọ́mọ. Ṣé ẹ máa ń pé kò kéré ni. Kò kéré ni. Wọ́n sọ Markazi Sakete. Wọ́n sọ ní Markazi Talimi Al-Arabi Al-Islami. Wọ́n sọ Mọ́lá ti ta Sakete, wọ́n sọ ní Mọ́lá Talimi Al-Arabi Al-Islami. Bàbá ló lọ sọ. Bàbá wa ṣe kádà kò lọ sọ. Ọ̀ Rahmatu Allah alayhi. Fún bàbá náà. Fún bàbá náà. Bàbá yìí wá, ọmọ yìí wá, Sheikh Fati. Sheikh Fati. O wa duro ti le kiri babẹ. O wa duro ti le kiri baba rẹ. Baba wa lọ bẹ. Baba Sikada wa lọ bẹ. Baba ni Aji Shisu. Ọmọ rẹ yìí sọmọ mọ o. Ọmọ rẹ yìí sọmọ mọ o. Yìí sọmọ rẹ mọ. Yìí sọmọ rẹ mọ. O ti dàbúrò rẹ. O ti di àbúrò rẹ. Sori bọ́lá ń ṣeṣe fún wọ yìí. Sori bọ́lá ń ṣeṣe fún wọ yìí. Tó ṣe Muhammad Al-Fati fún ẹ. Tó ṣe Muhammad Al-Fati fún ẹ. Èmi náà fẹ́ bẹ́ẹ̀ kọ́lọ́ ṣe fún ẹ. Allahu akbar. Allahu akbar. Hunalika da'a Zakariya rabbahu. Fati náà jáde níbí. Ibi náà la afáfá tí o ti jáde o. Ibi ni afáfá tí ti jáde. Láwọn sẹ́ẹ̀tì. Tó fi mú léke bàbá ẹ̀ dání. Tó fi wá mú léke bàbá ẹ̀ dání. Ó ti wá ṣaláìsí àwọn àbúrò ló wá mú dání nìsí. Ó ti wá ṣaláìsí àwọn àbúrò rẹ̀ ló wá mú dání nìsí.
هنالك دعا زكريا ربه قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء. Ẹni tọ́lọ́ ń bá ṣe fún. Èèyàn ń farẹ́ tọrọ. Kì í ṣe kó máa bínú ẹ̀. Kì í ṣe pé kó máa bínú àbí kó máa dára àbí kó máa pẹ̀lú rẹ̀. Bàbá wòle lóore kó dà á fọ́lẹ́ ẹ̀tọ́ pé ọmọ tó ṣe lè fẹ́ lè ṣe tèmi náà. Báwo ló ṣe fẹ́ fi ẹtẹlò ní ìtọrọ? Báwo ló ṣe fẹ́ fi ẹtẹlò ní ìtọrọ? Táníyàn rẹ̀ ò dá. Táníyàn rẹ̀ ò dá. Tíwà rẹ̀ ò dá. Tíwà rẹ̀ ò sì dá. Ètí Islam fẹ́ kọ́ wa ni. Ètí Islam fẹ́ kọ́ wa ni ẹ. Tàbá wa ṣe léyìí. Tàbá ṣe léyìí. Amẹ́kọ̀ọ́nú ẹ̀. Ní ti Islam fẹ́. Ní ti Islam fẹ́. Tàdà. Tàdà. Ẹ pé Islam ń tún gbèsè ayé wa ṣe. Islam ó fi gbèsè ayé wa ṣe. Ó ń tún ọ̀la wa ṣe. Ó ń tún ọ̀la wa ṣe. Tó bá wọn ẹ̀ máa wò mí kó máa. Ó fẹ́ kí ló ń wí. Bó bá wọ̀ ẹ́ kó máa wò sọ́dún kó máa wò sódò bí náà tó ń wí. Ó wà sípò wá lára. Kò ṣe wá sí kò ṣe tẹ̀ sí rí. Kí là ń ṣe? Kí ni kí wọ́n wí lọ́wọ́ yìí? Ẹ̀yìn tó ń ṣe là ń sọ fún ẹyí pé kò dáa. Ohun tó ń ṣe là ń sọ fún ẹ pé kò dáa. Ohun tó tẹ pẹlẹmọ. Ohun tó tẹ pẹlẹmọ ìtẹ̀lú lọ́wọ́ tó tẹ pẹlẹmọ ní ìwọ̀n ń torí. Èrò kéderò kéró. Ìyá kala. Yá ayò alábìnà àmàlọ́. Kùtìbà aláìkún sí àwọn kàmá. Lánàá. Ní àná. Mo sọ̀rọ̀. Àwọn bàbá wa sọ̀rọ̀. Àwọn wáàsí tí mo sì ṣe. Àwọn wáàsí tí bàbá wa ṣe fún wa ní. Mi ò kó jẹ́ o. Bàbá làwọn ò kó jẹ́. Wáàsí tí mo ṣe tẹ̀síìrì ta sọ̀rọ̀ sí lánàá. Tọ̀sí ìta sọ̀rọ̀ sí lánàá. Mi ò kó jẹ. Bàbá ò kó jẹ. Ìdí tí mi ò fi kó jẹ. Ìdí tí bàbá ò fi kó jẹ. Tí mi ò sì ní kó jẹ. Tí bàbá ò sì ní kó jẹ. Ní wípé gbogbo ọjọ́ tí mo ti ń ṣe tẹ̀síìrì bí. Gbogbo ọjọ́ tí bàbá ti ṣe tẹ̀síìrì bí. Láti gbà sí bàbá sí kú. Láti gbà sí bàbá sí kú. Láti gbà sí bàbá sí kú. Tẹ̀síìrì tí mò ń ṣe. Tẹ̀síìrì tí bàbá wa ń ṣe fún wa. Mi è búyàn. Bàbá kì í búyàn. Bẹ́ẹ̀ lọ wo tẹ̀síìrì mi. Lọ wo tẹ̀síìrì bàbá.
o ba ni lati gbo to ba ni lati gbo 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 o wa wo bi ti mo ti buyan o wa wo bi ti baba ti buyan o mu wa o mu wa ni si yo ti ma ko ogbon odun láti ọgbọ̀n ọdún mi ò búyàn bàbá kì í búyàn mi ò búyàn mi kì í búyàn ọ̀tọ̀ mi kì í búyàn ọ̀tọ̀ ọ̀tọ̀ mi ò búyàn ọ̀tọ̀ bàbá ò búyàn ọ̀tọ̀ ó yàtọ̀ tọ́ síra wọn àkàrà ọmọ fún ọmọ àmọ́ méjèèjì yẹn bákan náà lórí lọ́dọ̀ mi bàbá wa mi ò mọ̀ yán bú bàbá wa mọ̀ yán bú bẹ́ẹ̀ni láti lè mọ̀ mi è sì bú yàn bàbá kì í sì bú yàn jẹ́ olùmọ̀ máa ń lọ jẹ́ bàbá wa máa ń lọ a kò ṣe súnmọ́ kò ṣe kì í rẹ́rìn pọ́blẹ́mù ẹ̀nìyẹn kò ṣe súnmọ́ kì í rẹ́rìn pọ́blẹ́mù ẹ̀nìyẹn ṣe bọ́jú wa rẹ́rìn ní ìsìn àmọ́ ń gba yẹn kì í rẹ́rìn àìdírẹ́rìn yẹn àìdírẹ́rìn ó yàtọ̀ sóbu ó yàtọ̀ sí òbúrú èèyàn burú èèyàn burú ó yàtọ̀ sí ẹlẹ́ìdá inú ẹ̀bù èèyàn burú ó yàtọ̀ sí inú ẹ̀bù ẹlẹ́ìdá kóra ẹlòmí mọ̀ yí mọ̀ ìpé mọ̀ rẹ́rìn ẹlòmí máa ń lò nígbà bàbá kì í lè rárá gbogbo bàbá wọ́n bá níbi tí mo bá bẹ́ẹ̀ nìkan ṣàwádà wọ́n bá níbi àwọn tó bá bẹ́ẹ̀ nìkan ṣàwádà kódà tó fi mọ́nú àwọn ọmọ kíláàsì wa tó mọ́nú àwọn ọmọ kíláàsì wa máa ń gbà náà lọ́rùn tí ó máa ń rẹ̀rìn èèyàn ṣe ń wà tí ò ní rẹ̀rìn àmọ́ tí bá ti jókòó lórí iṣẹ́ àmọ́ tí bá ti jókòó lórí iṣẹ́ iṣẹ́ ni ìgbà tí mo ń wọ kíláàsì tí mo ń teach àti bàbá wọn wọ kíláàsì tí mo ń teach wa kó tó kẹyìn tí mo ń teach tí bàbá teach mo ṣiṣẹ́ kánò àwọn bàbá wọn ṣiṣẹ́ kánò kánò state ministry of education kánò state ministry of education mi ì rẹ́rìn class tí n bá wọ kíláàsì báyìí tí n bá fi ṣáájú stúdẹ́ǹtì mi wọ kíláàsì máa tilẹ̀kùn ní. bó ṣe rí gbà náà ni. bó ṣe rí gbà náà ni. nígbà tí mo kúrò tí mo wá padà sí Marcus. àwọn bàbá àgbà náà wá padà sí Marcus. bẹ́ẹ̀ náà ni. bẹ́ẹ̀ náà ni. tí n bá wọ kíláàsì mi ní pọ́pì ní bùkátà kán pẹ̀lú stúdẹ́ǹtì lọ ju kí n kọ́ lọ. báwo bá ti wọ kíláàsì wọn ní bùkátà kán pẹ̀lú stúdẹ́ǹtì kí n kọ́ lọ. sọ nípa tí mo fẹ́ kọ kì í ṣe rí. Ìtí bàbá kẹ́kọ̀ọ́ fi ṣe ẹ̀rí. Mi sì ní sọ fún yín pé Patílàdé pé kìtàkùdù ni iye mo fẹ́ kọ́ ẹ. Bàbá wà ní Patílàdé kìtàkùdù ni iye mo fẹ́ kọ́ ẹ. Ẹ̀jẹ̀ aláwàdà. So kò yẹ kí n di aláwàdà. Kò yẹ kí bàbá di aláwàdà. So bí n ṣe wà nìyẹn. Bí bàbá ti ń yẹn.
Báwa ń di iṣẹ́ mi ò fẹ́ràn kan mí. Tí bàbá wa ń di iṣẹ́ mi ò fẹ́ràn kan mí. Iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn ni. Iye ìṣẹ́jú tí wọ́n bá fi ilẹ̀ fún mi. Iye ìṣẹ́jú tí wọ́n bá fi ilẹ̀ fún wọn. Àbí 40 minutes. 35 minutes ni. Subject mi ni. Subject yẹn lásìkò yẹn. Má dá mi nìyẹn. Má dá àwọn bàbá wa yẹn. Àyà kàlá. Mo wá wà bẹ́ẹ̀. In dáhùn wí nínú àwẹ̀. Bí Islám ṣe fẹ́ ká rí. Òun là ń wá. Láti tún society tá a wà yìí ṣe. Láti tún àwùjọ tá a wà yìí ká tún ṣe. Kutiba alaikum siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Àwùjọ la fẹ́ tún ṣe yẹn. Àwùjọ ta fẹ́ tún ṣe. Ọwọ́ àwa àfáà ló wà. Táwùjọ bá dáa. Àwa àfáà la jẹ́ kó dáa. Táwùjọ bá bàjẹ́. Àwa àfáà la bàjẹ́. Lẹ́gbẹ́ kan la máa sọ̀rọ̀ àfáà church. Pastors. Bishops. Àmọ́ èyí tó kọ́kọ́ kàn wá. Káwa Mùsùlùmí dá. Àwa la báyé jẹ́ débi tó dé yìí. Òótọ́ ọ̀rọ̀ ni ká bára wa sọ. Àfáà tó ní ìyàn ó mú. Sọ́mọ rẹ̀ máa jẹ́ tíra ni. Ìyàn ló dé yìí. Kò sí. À ń kígbe kò sí. Káfá kọ̀ọ̀kan kóbi rẹ̀ léèrè. Nǹkan tó ń forúkọ Islám gbà. Kí ni Islám benefit látàrí? Kí ni Mùsùlùmí benefit látàrí? Èyí tó bá ti fẹ́ kò ṣe fáàrí pé mo lówó. Àfáà tó ń ṣe fáàrí pé mo lówó níbo ló ti rí. Ọ̀nà tí èèyàn fi ń lówó. Òun ni kó lásìkò tí mo sọ. Níbo ni fẹ́ rówó? Owó tí wọ́n ń dá fún ẹ. Alubára ni ẹ. Fáin bara. Nígbà tí alubára bá ṣe fáàrí pé olówó ló ní. Níbo ni owó yẹn? Iṣẹ́ kí ló ṣe? Tẹ́lẹ̀ mọ́ kálọ̀ ní oṣù náà kálọ̀ ní òkú ká wá ṣàdúrà sílé lórí Nàìjíríà. Iṣẹ́ kí ló ṣe tí wọ́n lọ́sọ̀kọ́ lówó ìwọ̀n náà.
tí wọ́n bá sì fún ẹ tó fún yàn. Wọ́n bá fún ẹ tó fún yàn. Ọ̀hun ló jẹ. Ọ̀hun ló jẹ. Ọ̀hun. Wọ́n bá kó fún ẹ pé ká fún yàn tó fún fáwọn èèyàn. Ọ̀hun ló jẹ. Ọlọ́run ó béèrè. Ọlọ́run ó bi ẹ léèrè. Yóò mọ láyà ń fa umálùn wàlà bànún. إلا من أتى الله بقلب سليم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أجد شلون وبيري. أجد شلون وبيري. توبات ديه وووندي. توبات ديه وووندي. ووري إلي. شلون في يمين كله. Òhun fi ra iná. Ọlọ́run sọ àwọn èyí náwó bí. A náwó bí. Láyé ń fa òmà lónìí. Wọ́n lè bẹ̀rún. Wọ́n á bímọ rẹpẹtẹ, wọ́n á fi wọ́n ṣe fàárí ẹ, ọmọ mi ló ṣe bí ní, ọmọ mi lélẹ́yìn, ọmọ mi ló lọ bá, ọmọ mi ló lọ lọ́wọ́ ní à. Àwọn èbí mọ ń bí fi ṣe fàárí. Àwa la máa ń fẹ́ ni tí ó bá béèrè ọmọ. Àwa la máa ń fẹ́ ni tí ó bá béèrè ọmọ. Àbùkù ní fáwa káwa bí. Àbùkù ní fáwa káwa bí. Láyà ń fà. Kò ṣe ń fà ní. Ìlà àmàlà àtàwọ̀ nípa ẹgbẹ́ ìṣẹ́lẹ̀. Àfẹ́ni tó bá dé pẹ̀lú ọkàn tó lálàáfíà tó mọ́. Àfẹ́ni tó bá dé pẹ̀lú ọkàn tó lálàáfíà tó mọ́. Bírẹ̀ léèrè. Bírẹ̀ léèrè. Tèmi náà bíra mi. Tèmi náà bíra mi. Sọ́mọ̀ ẹ mọ́. Sọ́mọ̀ rẹ mọ́. Ẹni tó dá orúkọ márkázì yìí lẹ̀ síwájú kí márkázì tó máa jẹ́ kí márkázì yìí tó máa jẹ́ márkázì ní Nàìjíríà yìí kò sí ẹni tó dá márkázì lẹ̀. Kò sí ẹni tó dá márkázì lẹ̀ ní Nàìjíríà yìí ṣe àádá mi. Tó sọ ní márkázì pàápàá kò sí ṣe àádá mi. Mu wá wípé nílùú wa o níbi báyìí o márkázì yẹn jẹ́ márkázì. Mo wá nílùú wa ọlọ́pàá pẹ̀lú báyìí ni o, ìlú báyìí ni o, ní àsìkò báyìí ni báyìí ni o, mo wá. Káwa mọ̀ bóyá ó wà. Káwa mọ̀ bóyá ó wà. Káwa mọ̀ bí ó sí. Káwa mọ̀ bí ó sí. Káwa mọ̀ bí ó sí. Tọ́ àti ẹ̀bí léèrè náà ni pé tó bá ló wà ṣáájú èwo ni. Tó o bá wá ló wà ṣáájú èwo ni. Àkọ́kọ́ ẹni tí ó mọ sí ó sọ márkázì ṣe ká Ádámù. Àkọ́kọ́ ẹni tí ó sọ márkázì ṣe ká Ádámù ni. Ọ̀nkọ́ ni gbogbo èèyàn ti gbé nìsín márkázì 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 márkázì. Kálukú bẹ̀rẹ̀ sí ìyá bó ṣe wù. Kálukú bẹ̀rẹ̀ sí ìyá bó ṣe wù. A rí ọ́n márkázì àlù sunnà. Àwọn àkàdé kí márkázì àlù sunnà. Márkázì kìíní kan. Márkázì kìíní kan. Fáwọn bẹ̀rẹ̀ sí sọ́kí ẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ ọmọ márkázì. Tó bá jẹ́ ọmọ márkázì. Tó bá sọ márkázì. Tó bá sọ márkázì. Ó fi kọ́ ṣe àfá rẹ̀. Ó fi kọ́ ṣe àfá rẹ̀ ni. Èwo ni ti ẹ tó gba àfá yẹn? Èwo ni ti ẹ tó gba àfá yẹn láàfá? Tó ń sọ márkázì. Tó ń sọ márkázì. Ó gbọ́. Èwo ni ti ẹ tó gba àfá yẹn láàfá? O sì ṣe ń bẹ̀, o wá kó máa sọ pé o fẹ́ sọ márkázì bí ti ẹ ń bẹ̀. Ẹ fura sí bi márkázì yẹn. Irú márkázì bẹ́ẹ̀ fura sí. Márkázì kó ní.
tí wọ́n bá sọ ẹ fura sẹ́ni tó sọ wọ́n ń fi orúkọ bí ìgbà owó kò tí ẹ sí ẹ sọ ọmọ mùsùlùmí míì tẹ fi ṣàǹfààní fún gbogbo tẹ́ńdà ẹ sọ mùsùlùmí míì tẹ fi ṣàǹfààní fún ẹ sọ márkàzì yìí àǹfààní tẹ ṣe fún ẹ wá sọ àǹfààní tẹ ṣe fún márkàzì bíi gbogbo alágbègbè míì àǹfààní tẹ ṣe fún pẹ̀lú orúkọ ẹ̀dẹ́ tó ní gbogbo ilẹ̀ lárúbáwá nìsín ní kọ́tọ́rù ní kúwẹ́ẹ̀tì náà wọ́n lọ káàkiri márkàzì ìlú orúkọ ẹ̀ tajà gbogbo ìdádọ́wà márkàzì ti akéde ìlú orúkọ ẹ̀ tajà àmọ́ sí márkàzì ọba káàyè tójú bọ́ ìmọ̀lẹ́sọ̀ bá wá tojú bọ̀ ọ́ sàúdí afẹ́ gbowó ń bẹ̀ o kọ́tọ́rù afẹ́ gbowó ń bẹ̀ o afẹ́ gba mínià afẹ́ gba ṣọ́láṣìkù fáwọn ọmọ àìkí tojú bọ̀ àwọn ò wá tojú bọ̀ ẹnìkan ń pè ní bo ni naam kí ló ń gbà ní cairo kí ló rí gbà ń bẹ̀ kí ló ń gbowó lọ mọ́sáàrí ń bẹ̀ kọlọ cairo ń bẹ̀ bóyá wọ́n pín wọn lówó lọ sí mọ́sáàrí bẹ̀ kọlọ kèrè ń bẹ̀ gbogbo bá yá pín wọn lówó bẹ̀ ìmọ̀ ni sheikh adam ni wọ́n wá lọ bẹ̀ náà dẹ̀ jókòó tì wọ́n bèèrè owó kan lọ́dọ̀ wọn bẹ̀. àǹfààní tá a lè rí
ni eko fun scholarship afari fari e ta ri fa won omo markaz e ta ri fa won omo markaz ate yi ta ri fa won elomi ase ha ka ki e ta ri fa won markaz ati ta ri fa won elomi ha ka ki iwo to wafa ofo ni e ofo lohun wa won ti ko eruga to mo won ti ko eruga to ti mo nde ti ra wa abe te nde ti ra wa abe te ibo na ti nte nkan fun iyan lofe ibo ni won ti nte nkan fun iyan lofe salaye fun salaye kapo lo ya se pe tira won be te lofe eni to si te fun e lofe oni ye to fe pin me o ba ba ko mo mo won te tira lofe eni to si te lofe oni ye to fe pin me nbo lo nti rowo ti o fi te nbo lo owo ti rowo ti o fi te awon owo ti won ba lo gbajo àwọn owó tí wọ́n bá wọn gbàjọ. Márkáàsì mú ó ń bá wọn tẹ̀. Márkáàsì ń bá wọn tẹ̀. Òun ló wá ń jẹ márkáàsì yẹn. Òun ló wá ń jẹ márkáàsì yẹn. Ẹyẹ kala. Hakul milkiya. O ma n wa lori tira to ba ko owo fun ile onte elo lo fe gba o wo iye to n fe gba ni right yen iwo to ni tira lo ni right hakul milkiya ni ẹ̀tọ́ ẹ̀mí ni mo ní ohun bẹ̀sẹ̀ ni tó bá ṣe tíra àbí tó bá kọ tíra. Gbogbo ìgbà tí wọ́n bá tẹ̀ ẹ́ láyé. Òun tó ní tíra yẹn. Òun tó ní tíra yẹn. Ló ní hakul miliki ya yẹn. Òun ló ní kọ́tíra ló ní ẹ̀tọ́ yẹn. Copyright yìí hakul yẹn ǹjẹ́ wọ́n ń fún wọn. Copyright yìí jẹ́ wọ́n fún ẹ. Tó ní tíra. Níbo ló ń wọlé sí? A sì sọ pé Islam náà là ń ṣe. A sì máa sọ pé Islam náà là ń ṣe. Àmọ́ ẹni tí ó mọ̀ ń pa gbogbo kìíní, wọ́n bá tẹ tíra náà ni. Gbàtíra ni òun ó sì gbàtíra tó bá gbàtíra wọn tẹ ní títẹ tẹ aspe yesura ti barakọ láwọn fọ́tò tí ó máa ṣe ojú lọ́yìn wọn tẹ síra náà láwọn fọ́tò tí ó máa ṣe ojú lọ́yìn. Àwọn náà alhamdulilayi wọn bá tẹ tíra wọn hà káàkiri. Ṣébi tó mọ nìyẹn. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ńlé oúnjẹ. Wọ́n ṣiṣẹ́ ńlé oúnjẹ rí tán mọ nǹkan. Wọ́n á mọ nǹkan tí mò ń wí. Àwọn tó ṣiṣẹ́ ńlé oúnjẹ rí wọ́n á mọ nǹkan tí bàbá wa sọ yìí. Orúkọ Ìsìláàmù ta fi ń jẹ àwọn èèyàn táwọn kan ń jẹ wọn ẹ. Orúkọ Ìsìláàmù ta fi ń jẹ àwọn èèyàn táwọn kan ń jẹ wọn ẹ. O nìyí. Ebi sì ń pa àwọn èèyàn. Àwa àfáàsì ni a sọ pé ọ̀nà kan ta tún dọ́gbọ́n wípé èyí tá à ń ṣe ni a fi ń ràn wọ́n lọ́wọ́.
kini ran lowo to se fun won be kini ran lowo to se mu won ان شاء الله gbogbo awon asiri ti o to pamo yi gbogbo awon asiri to pamo yi o da kikaluku ina we lawa kikaluku ko yi e la o da ki o ye kaluku la ko ma bi to n doju ko ko ma bi to n doju ko ya ke ke ni kankan ma ma fi dudu pe funfun fun won ke ni kankan ma ma fi dudu pe funfun fun won banka ya ofini ofini to de gbogbo eyan laye to de gbogbo eyan laye piracy piracy ojiwe oniwe te ojiwe oniwe te ojila kai onila kai ida ojila kai onila kai ida lai gba yonda eh lai gba yonda lai gba yonda láìpẹ̀ yọ̀ndá rẹ̀ tí ó yọ̀ndá fún ẹ̀ tí ó yọ̀ndá fún ẹ̀ o lè ṣe ìtọ́ka yí pé tíra ti mo ọ̀rọ̀ tí mo sọ yìí o lágbájá lónìí o lè ṣe ìtọ́ka ọ̀rọ̀ tí mo sọ yìí lágbájá lónìí ìyẹn òfin gbà wọlé òfin gbà wọlé o ti dárúkọ ẹ̀ hazú ọ̀rọ̀ tó ṣe yẹn si padà yí pé òun ló ní. o ti dá ọ̀rọ̀ yẹn padà pé ọ̀rọ̀ tí mo kọ́ sí nígbà yìí ó ẹni yìí ló ní ìgbà tó bá ti dárúkọ ẹ̀ nísàlẹ̀ ọ̀rọ̀ tó kọ tán. àmọ́ o dárúkọ o ṣe kankan piracy náà ń pe orú ẹ̀. piracy náà ń pe orú ẹ̀ náà ń pe orú ẹ̀. wọ́n ṣe lórí kùránì. wọ́n ṣe lórí kùránì. a dìde ńgbà náà. àwọn bàbá wa dìde ìgbà náà. àwọn èèyàn ròyìn pé wàhálà ọkùnrin yìí pọ̀ yìí pé wàhálà mi pọ̀. àwọn èèyàn ròyìn pé wàhálà bàbá wa pọ̀. o lè pàṣẹ oní o lè pa orúkọ ẹni àwọn tó ṣiṣẹ́ o lè parẹ́. orúkọ àwọn tó ṣiṣẹ́ o lè parẹ́. o wá kọ orúkọ tiẹ̀ síbẹ̀. o wá kọ orúkọ tiẹ̀ síbẹ̀. àtẹ̀gbọ́n àtàbúrò. àtẹ̀gbọ́n àtàbúrò. ṣerú kan náà irú iṣẹ́ kan náà fẹ́lẹ̀ ń ṣe. ṣerú iṣẹ́ kan náà fẹ́lẹ̀ ń ṣe yìí. ìbéèrè nù ni. ìbéèrè ni. tọ́jú yẹn ọ̀rọ̀ bọ̀ lórí ẹ̀. tọ́jú ẹ̀ ọ̀rọ̀ bọ̀. Yeah, buddy!
السميع العليم. آمين. تب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين. وهدنا وفقنا إلى الحق وإلى طريق مستقيم. آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين.